kẹrù ìrere lọ. Ẹ̀yin yóò gbàgbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lẹ́yìn. Ẹ̀yin ó sì máa ṣẹlẹ́rìí mi ní Jerusalem àti ní gbogbo Jùdíà àti ní Samaria títí dé òpin ilẹ̀ ayé. Ẹni bá gbà mí gbọ́ yóò lọ ẹ lọ. Ẹ lọ sí gbogbo ayé, kẹ lọ jẹ́rìí mi, ẹ lọ pẹ̀lú ìyìn rere. Olúwa ò ní ká lọ tèpètèpè. Ẹ lọ sí gbogbo ayé. Quote that. Ẹ lọ pẹ̀lú ìyìn rere. Olúwa ò ní ká lọ tèpètèpè. Mo ń bọ̀ wá. Ohun tí mo fẹ́ pe àkíyèsí wa sí ní àṣálẹ́ yìí, òun ni kí ni Bíbélì sọ? What does the Bible say about fallen angels? Should fallen angels be a good word for someone to be boasting? Is it good for someone to be boasting about fallen angels? I'm not going to go there because my video is a very short video for the wise ones. I like producing videos for the wise ones. What does the Bible say about fallen angels? If you are listening to this video and you have your pen with you, I want you to write the book of Jude, chapter 1, verse 6. 2 Peter, chapter 2, verse 4. Revelation, chapter 12, verse 9. The book of Genesis, chapter 6, 1 to 22. 2 Corinthians, chapter 11, 14 verses. The book of Revelation, chapter 12, 7 to 9. Once again, Ephesians 6:12. I repeat, Jude 1:6, 2 Peter 2:4, Revelation 12:9, Genesis 6:1-22, 2 Corinthians 11:14, Revelations 12:7-9. Now I want to focus on one chapter here. I'm going to focus about the book of Revelation and 2 Peter. What does the Bible say about fallen angels? If someone is boasting of being a fallen angel, what do you think about such person? Listen to this music. I'm coming. Don't go away from this video. You learn one or two things. Here we go. Listen. Ìjọ mímọ́ ẹ ronú, Celestia ẹ ronú o. Ìjọ mímọ́ ẹ ronú, Celestia ẹ ronú o. Okay, don't go far. I hope you are there. I wouldn't like to waste your time in this video. Let's listen to one of gospel music again. Don't go far, like I said.
ǹjẹ́ ẹ mọ̀ wípé àwa Yorùbá tí a wà ní òkè ọya a ò ronú síbi tí ó yẹ kí a ronú sí rárá. Ǹjẹ́ a ronú síbi tí ó yẹ kí a ronú sí? Ẹ mọ̀ wípé kò sí bí a ti lè pẹ́ nílùú tó àlejò ní wá. Kókó ọ̀rọ̀ mi nìyẹn. Ó kọjá abẹ́. Mo ní kò sí bí a ṣe lè pẹ́ nílùú òyìnbó tó àwọn èèyàn dúdú yìí àlejò ní wá. Ẹ má jẹ́ àtanra wa jẹ o. Kí a máa fi èpè síra wa kì í ṣe ohun tí ó dára. Ẹ bá mi jó. You are too much. Ó kọjá abẹ́. Okay. Olúwa àánú. Okay. Okay. Ìjọ lójú níyàn Olúwa àwọn Olúwa. Igi kan ò ní wọ́n nínú igbó ọkọ̀ ṣẹ̀yìn rẹ̀. Mo ń bọ̀. Ọ̀pá mú ojú ọ̀run ò ṣe é. Igi kan ò ní wó kó ṣẹ̀yìn Ọlọ́run. Ewé kan ò ní jábọ́ kó ṣẹ̀yìn Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ Nigeria in diaspora. Ǹjẹ́ à ń ronú sí ibi tí ó yẹ kí a ronú sí? Ọmọ Haúsá mélòó lẹ rí nílùú òyìnbó? Population Haúsá tí ó wà ní ìlú òyìnbó, ǹjẹ́ ó tó population Yorùbá? Mò ń like láti máa gbé orin sí nítorí pé iṣẹ́ tí àwọn olórin ń ṣe àtọ̀run ló ti wá o. Àgàgà àwọn olórin tí Olúwa bá ń fún ní ohun orin pé kó máa sọ̀rọ̀. Mo ní ǹjẹ́ à ń ronú síbi tó yẹ kí a ronú sí? Táyé ní títì rẹ̀ ti dára tó ń fi èpè sí àwọn ẹlòmíràn pé kán gbòkú wọn lọlé. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn ọmọ onílùú wọ́n ń bínú bí àlejò ń pọ̀ láàrin àwọn? Tí a bá wá ń bára wa jà, ṣẹ̀ṣẹ̀ bí ó ń dùn wọ́n ni. Tí wọ́n bá pe dúdú pé wá tú àṣírí ìlú ẹ̀, tóun náà jáde wọ́n ti fẹ́ràn mi, tó bẹ̀rẹ̀ sí í ṣẹnu paṣapaṣa, tó bẹ̀rẹ̀ sí í tú àṣírí ìlú ẹ̀ pòròpòrò. Ǹjẹ́ ẹ mọ ohun tó ń lọ nílùú tiwọn? Àìmọye ṣọ́ọ̀ṣì àbáláyé tó wà nílùú tó jẹ́ wípé òkú ènìyàn ni wọ́n ń sin síbẹ̀. Ní òkú àwọn tó jẹ́ pé wọ́n fi ọkàn jìn sí ọ̀dọ̀ Ọlọ́run, wọ́n ń gbèrú wọn pamọ́ inú ṣọ́ọ̀ṣì ni wọ́n sin wọ́n sí. Ẹ lọ find out. Ìyẹn àkọ́kọ́. Ǹjẹ́ ẹ mọ àṣírí bí àwọn òyìnbó gan ṣe ń fọba tiwọn jẹ? Àwa ọmọ Yorùbá tí a wà ní ìlú òyìnbó, ẹ jẹ́ kí a ronú síbi tí ó yẹ kí a ronú sí. Lẹ́ẹ̀kan sí, bó ti lè wù kí a pẹ́ tó ní ìlú onílùú àlejò ní wá. Mò ń bọ̀ ná. Jọ̀ọ́ má pa rédíò fún mi jàre. Ènìyàn bá lọ́lá ẹbí lèrè. Bẹ́ẹ̀ni. Pé báwo ni ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹnu abọ́? Làálàá bí nílé ayé o, dé lẹ́nu ọ̀pẹ. Ẹ fẹ́ kọjú. Ẹ kọ́kọ́ ṣe báyìí. Ọ̀pọ̀ ohun sọ́lọ́run dáradára ni. Ṣùgbọ́n tíbi tí rẹ̀ ń là dálẹ̀ ayé. Ẹ̀dá kan ń ṣe láyé ni. Àti lọ àti bọ̀ mi láyé o, Jésù jẹ́ kó já sí rere. Ijó kọ́ ni mo fẹ́ kí ẹ wá wò. Mo fẹ́ kí a ronú sí ibi tí ó yẹ kí a ronú sí. Àwa Yorùbá ní ilẹ̀ òyìnbó, kì í ṣe lé ní àwa o. Anything can happen. Anything can happen. Ẹni tí ó bá ní ìwé ìgbélú àti ẹni tí ò ní ìwé ìgbélú, àlejò ni wọ́n. Ibi tí mo fẹ́ kí a ronú sí ni wípé ǹjẹ́ ó dénú àwọn ọmọ onílùú láti gba àlejò láàyè? Ẹrú ni yín, ẹrú ni wá. Tí a bá délé wa, ibẹ̀lẹ̀ a ti ń ṣe bí ọba. Ẹ má ṣe jẹ́ kí ààyè tí wọ́n fi gbà wá nílùú òyìnbó kó wá sọ wá di ẹni tí ó gbàgbé ibi tó ti wá. Èwo ni tèpè? Kò
sẹ́ni tó fẹ́ kó rò pé òun lọlé. Ohun tí mo bá ṣe lòwúrọ̀ ọ̀sán mi tó bá dalẹ̀ jẹ́ lẹ́nu ọpẹ́. Lálà mi nílé ayé o, Jésù Màrè jẹ́ lẹ́nu ọpẹ́. Àti lọ àti bọ̀ mi nígbẹ̀yìn ṣe mí lẹ́ni tí ń dúpẹ́ bàbá. Lálà mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Àti lọ́wọ́ rẹ̀ lómìíràn kò ní san ládánwò ṣe ń dé bá wọn. Ẹ gbà bẹ́ẹ̀. Lálà mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Báráyé bá bínú bẹ̀lẹ́dùwà ò bá bínú ayé ọpẹ́. Ẹ jọ̀ọ́, ta ni ẹni tó ti ka nínú àwọn ta ni ẹni tó ti ṣí Bíbélì tó ti ka ohun tí Bíbélì sọ nípa fallen angels? Ṣé fẹ́ kí n kà á síta ni? Bible is not a secret book. Bible is something you can buy, you can easily open, and you can see what was written there. Mo ní Jude 1:6, 2 Peter 2:4, Revelation 12:9. Fallen angels kì í ṣe ohun tí ó dára. Fallen angels ó jẹ́ àwọn ẹ̀mí burúkú tí a lé dànù ní òde ọ̀run nítorí pé wọ́n ṣẹ̀ sí Ọlọ́run. Revelation 12:9 sọ pé, and the great dragon was cast out, that old serpent called the devil and Satan, which deceived the whole world. Deceive the whole world. Ẹ yé ká tanra wa jẹ. A mọ̀ wípé this is their time, but they knew that they are going to rule for the short time. We all knew that. But ẹ jẹ́ kí a pariwo gẹ́gẹ́ bí ohun tí orin ẹ̀mí yẹn wí. Ó ní, lọ sílé ayé kẹ́ lọ jẹ́rìí mi, ẹ lọ pẹ̀lú ìyìn rere. Kò ní ká lọ tèpètèpè. Ẹ jẹ́ kí a sọ tiwa kí èrè ọkàn kí ó lè dá wa, kó lè sọ fún wa wípé a ṣe ohun tí a lè ṣe. Lẹ́ẹ̀kan sí, the book of Genesis ni o, kí ẹ lè mọ̀ bí fallen angels bó ṣe ní agbára tó ní òde ọ̀run kó tó di pé wọ́n di ẹni tó di jẹ́ fallen angels. From the beginning of the Bible ni a ti ń sọ̀rọ̀ fallen angels. The Bible have started with the story of fallen angels right from Genesis to Revelation. You can find the story, everything about fallen angels from the book of Genesis. You can find it in the book of Revelation. You can find it in the book of Corinthians. You can find it in the book of Ephesians. You can find it in the book of Jude. You can find it in the book of John. You can find it in the book of Job. Who are fallen angels? And what is their duty? And why are they existing? And why are they casted out? And why did they fall? They are reporters. They are reporters. I want you to pray this night that God should remember the sin of your reporter. What does the book of Job said about fallen angels? It said, again, there was a day when the sons of God came to present themselves before the Lord, and Satan came also among them to present himself before the Lord. Be sober. That's 1 Peter 5:8. Be sober, be vigilant, because your adversary, the devil, as a roaring lion, walking about, seeking whom he may devour. Now go back to Ephesians. For we wrestle not against flesh and blood, but against principalities. Let me tell you, all these things, the fallen angels can quote it, but the focus here is that who are fallen angels. Revelation 20, I've said it all. Revelation 22:5 said, and he laid hold on the dragon, that old serpent, which is the devil, and Satan bound him 1,000 years. Do you see? 1,000 years. They have been loosed now, and they shall rule for a short time. They shall be loosed for a short time. I want you to know that this end time is not a joke at all. This end time is not a joke. My video show this evening is concerning the Yorubas in diaspora. The Yorubas in diaspora. We need to focus and know why we are in abroad. Can you listen to what this music is saying? Let's go ahead again. Ṣùgbọ́n kò rí fún ènìyàn gẹ́gẹ́ bí èrò ọkàn rẹ̀ sí ọmọlàkejì rẹ̀. Olúwa ṣe tèmi. Olúwa kò
ṣe tàwa níre mo bẹ̀. Olúwa ṣe tèmi. Olúwa ṣe tèmi níre mo bẹ̀ o. Olúwa ṣe tèmi. Lẹ́ẹ̀kan sí lónìí mo pàdé ọmọ Hausa kan ní ojú ọ̀nà Nigeria Embassy. Bí mo ṣe ti rí wọn ń ṣòro mọ̀ rárá. Wọn ń ṣòro mọ̀ rárá, ọmọ Hausa tẹ́ bá pàdé wọn gbòòrò ẹ̀ mọ̀ fáwọn èèyàn. Ọmọ ẹlẹ́rọ máa padà wá jẹ̀dù, ẹni tó láṣọ kó má bàa padà wọ àkísà. Lẹ́ẹ̀kan sí mo ní mo pàdé ọmọ Hausa ní ojú ọ̀nà Nigeria Embassy. Ó dúró ó ń mu omi. Bí mo ṣe rí mo fi Hausa kí. Ó wò mí, ó ní ṣé mo gbọ́ Hausa ni mo ní mo gbọ́. Ó ní iṣẹ́ wo nìyàn lè ṣe ní ìlú yìí tó máa earn 300 euro. Tó máa earn 300 euro. Àbí kí n fi ọ̀rà pé 300 euro. 300 euro. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Iṣẹ́ wo nìyàn lè ṣe téèyàn máa earn 300 euro láàárín ọjọ́ kan nílùú yìí fún oṣù kan? Mo ní kò sí. Ó rẹ́rìn. Nígbà tó ń lọ mo ní wà má lọ, wà tó fi béèrè question yẹn. Ó ní àwọn Yorùbá àti Ìgbò pọ̀ ní ìlú òyìnbó ni wọ́n kàn fìyà jẹra wọn ni. What? Ó ní nílé Hausa wọn mú mi lọ, mo ní that is right. Wọn mú mi lọ nílé Hausa. Wọn mú náà lọ nílé Hausa. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti mú mi lọ, ní iná ò ti lọ déédéé. Kí ló fà á tí àwọn ọmọ Yorùbá fi pọ̀ nílùú òyìnbó ju ọmọ Hausa lọ? Yorùbá ẹ jẹ́ kí a ronú o. Ẹ jẹ́ kí a ronú o. Ẹ gbọ́ ohun tó lórin yẹn sọ, kí lè má da horo là ń sáré kiri. A tún wà nílùú òyìnbó tán àrónú kí lè má da horo. Kí la wá ń ṣe? Èpè, ìjà, ìwọ̀sí, ìṣọ̀tẹ̀. Kí ló dé? Ẹ jẹ́ kí a ronú síbi tó yẹ kí a ronú sí. Ọ̀pọ̀lọpọ̀ tó dájọ́ lẹ̀ ní ìlú òyìnbó lénìí kì í ṣọ̀rọ̀ ẹjọ́ ló bá kúrò ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àkíyèsí tí mo fẹ́ kí a ní ni wípé àwọn tí tàbí ìbéèrè, ohun tí mo fẹ́ kí a béèrè lọ́wọ́ ara wa ni wípé àwa àlejò tí àwa ń bá àwọn ọmọ onílùú, ǹjẹ́ a ronú débẹ̀ rárá pé inú àwọn ọmọ onílùú kò dùn sí àlejò tó ń rọ́wọ́ lù wọn? Ẹ gbọ́ orin yìí. Orin jáde ní 1983. 1983. Ọ̀rọ̀ English lẹ́fẹ́. Okay. Orin jáde ní 1983. Ẹni tí ó kọ orin yẹn mi ò rántí orúkọ ẹ̀, ṣùgbọ́n orin náà popular gan. Topic orin náà ni Karma Chameleon. Ẹ gbọ́ bó ṣe kọrin náà. I'm a man without listen. Ó lóun ò mọ bó ṣe ń sọ pé wá lọ. I don't know how to say come and go. Àwọn tó bá gbọ́ orin yìí wọ́n á ti rántí ìgbà tó jáde. Olórin yẹn as far back 1983 ló kọrin yìí. Ó sọ wípé òun jẹ́ ènìyàn tí òun mọ bó ṣe ń sọ pé ẹ wá ó dàbọ̀. Orin yẹn ń pòwe fún àwọn dúdú tó wá sílùú òyìnbó tí wọ́n ṣe báwọn á padà tí wọn ò lè padà mọ́ nítorí pé àwọn tẹ́ fẹ́ wá bá nílùú wọ́n ti design òfin ìlú wọn ní ọ̀nà tí ó jẹ́ wípé ẹ máa sìn wọ́n. Bẹ́ ṣe ń sìn wọ́n lè máa fojoojúmọ́ san gbèsè, lè máa fojoojúmọ́ san bill, lè máa àti lọ́gán ànira àti padà sílé ànira. Ẹlòmíì lójú ẹ̀ kóun dé ìlú òyìnbó kóun kàwé kóun padà ni. Tó bá ti dé ìlú òyìnbó kò lè lọ mọ́. Ẹlòmíì kóun wá ṣe kí ni? Kóun kówó wá kóun sá padà ni. Tó bá ti wá kò lè lọ mọ́. Ẹ má jẹ́ a tan ara wa jẹ.
ẹ má jà tanra wa jẹ, ẹ jẹ́ ká ronú síbi tí ó yẹ ká ronú sí. Àwọn ọmọ onílùú ò fẹ́ àwa àlejò, ṣùgbọ́n kò ṣeé má ní la jẹ́ fún wọn. Nítorí pé àwa jẹ́ kò ṣeé má ní fún wọn, àwọn gan ń sà sí yín lábẹ́lẹ̀, wọ́n ń sà sí wa lábẹ́lẹ̀. Ẹ jẹ́ ká ronú síbi tó yẹ kí a ronú sí. Ẹni tó bá sọ̀rọ̀ ẹ̀ di informant fún àwọn ọlọ́pàá láti máa kó bá àwọn èèyàn, ẹ má ṣe gbàgbé wípé tí àìsàn ò bá ké lórí yín, á ké lórí àwọn ọmọ yín. Ẹni tó bá wá sọ pé òun fẹ́ máa jà fún òtítọ́, ẹ jẹ́ kí onítọ̀hún kó ṣe kíni, kí ó ṣe jẹ́jẹ́, kí ó rántí orin tí olórin yìí kọ wípé solution Lára Adékúnlé láwọn. Sorry for that. Ẹ jẹ́ kí ó rántí wípé ìgbà ò lọ bí òréré, ìgbà ò lọ bí òréré. Ìgbà ò lọ bí òréré nítorí pé kò sẹ́ni tí ó mọ́ níwájú Ọlọ́run. Ẹni tí ó láṣọ, ẹni tí ayé ń yẹ lónìí, ẹni tí ó ń pera rẹ̀ ní alágbára lónìí, kó má bàa padà wá dẹni yẹ̀yẹ́. Ẹ ronú, ẹ jẹ́ kí a ronú àwa ọmọ Yorùbá tí a wà ní ìlú òyìnbó. Àlejò ni wá, bó tilẹ̀ wù kí a pẹ́ tó. Gbogbo ẹni tó fàyè dá wa yìí lọ, ó yá máa gbọ́. Ẹni tó ra nǹkan ìpanu lọ́jà tó dùn ṣe kò ní lọ sílé mọ́ ni. Wọ́n dàbí ẹni tó ti gbàgbé ọ̀run abẹ́ òmò pé Ilé làbọ̀ sí ní oko. ẹ má torí ayé kẹ́ gbàgbé ọ̀run òun jẹ́ tuntun. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé àyè tó gba ẹlòmíì ní ìlú ibi tó wà kò gba ẹlòmíì ní ìlú ibi tó wà. Ẹni tó bá ti ní green card ìlú ibi tó wà lọ́wọ́, kí ó má ṣe gbé green card yẹn lé ọkàn, máa fi máa treat àwọn ọmọ ìlú ẹ̀, nítorí wípé kí ni, kò ná wọn nílùú ní kankan láti jù wọ́n padà sílé tán bá kọjá àyè wọn. Don't forget the focus. Ẹ jẹ́ kí a béèrè lọ́wọ́ ara wa, ǹjẹ́ àwọn tí ó ní ìlú, ǹjẹ́ inú àwọn ọmọ wọn dùn wípé àlejò ń pọ̀ sí ní orílẹ̀-èdè wọn? Just think about that. Ask yourself. Tí ẹ bá ronú débẹ̀ wípé ǹjẹ́ inú àwọn ọmọ nílùú ń dùn wípé àyè ń gba àwọn àlejò ní ìlú wọn, tí ẹ bá ronú débẹ̀, ẹ jẹ́ kí a fẹ́ràn ara wa, ẹ jẹ́ kí a ṣe jẹ́jẹ́. Ẹ wá jẹ́ ká béèrè lọ́wọ́ fallen angels pé èwo ni tèpè? Yorùbá ní abiyamọ kì í ró èpè púpọ̀, èwo ni tèpè? Àti pé kí ni Bíbélì sọ nípa fallen angels? Ṣé orúkọ tí ó dára ni ká fi máa pera wa? Ta lẹni tó ti ka ìwé Jude, tó sì ti rí ohun tí ìwé Jude sọ? Ta lẹni tí ó ti ka Genesis, tó sì rí ohun tí a kọ sínú rẹ̀ lórí fallen angels? Èmi ò ṣe fídíò yìí láti fi bú ènìyàn, ṣùgbọ́n ẹ jẹ́ kí a ronú síbi tí a yẹ kí a ronú sí. Ìwọ̀nba ni abiyamọ ń ṣẹ́ ìpè mọ́, bó tilẹ̀ hùn kí agbára rẹ̀ kí ó dá lójú tó. Ìwọ̀nba ni abiyamọ ń ṣẹ́ ìpè mọ́. Fídíò yìí ti ń pẹ́ jù, ẹ má jẹ́ kó ní yín lára. Ẹ gbá mi fi jó ra ẹsẹ̀ díẹ̀. Divine solution, ẹ fẹ́ gbọ́ yẹn? Jẹ́ ká máa gbọ́ ilé lọ. Ṣebí divine encounter ló lè mú ọ lálùyọ. What's natural power cannot do in your life? Supernatural power will settle it in a second. Divine solution Lára Adékúnlé àmì gbọ́mi kó o lè gbà wọ́n. Yóò pàdánù ìjọba ọ̀run. Ọmọ ẹlẹ́ran mi àjàṣọ ẹ̀fọ́ ṣó wà ń dà. Ẹ̀ṣẹ̀ lóró ikú lèrè, ẹ̀ṣẹ̀ ọ̀run àpáǹdì ló ń gbé ní ire. Ilé má
dahoro là ń sọ. ọ̀rọ̀ adariwo là ń dìbò sí. ọmọ ẹlẹ́rọ má padà wá jẹ. ẹni tó láṣọ kó má bá a padà wá. Please get that point. Ẹni tó láṣọ kó má padà wá dà kísà. Dọ́là kísà. Ìgbà ò lọ bí òréré. Ènìyàn ẹrù òkè má bàa ṣe Ọlọ́run ọba. Ṣókí lọ́bẹ̀ oge. Thank you very much.